lọ mọ́bọ̀ wọn ni àjò nídàbílé bí abárájò títí àpadà sílé ni. Olóyè Sunday Igboho Adéyẹmọ adúpẹ́ fún Olódùmarè tí ọba tó ní kó wà ní Benin Republic pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, tó tún ní kí wọ́n tún dákalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ kan ti rò wípé níbo ló fẹ́ lọ, sí yóò padà sí Nàìjíríà ni àbí yóò rìnrìn tó bá wù ú. Ibi tó bá wù Olóyè Sunday Igboho ló lè sá lọ báyìí, ló lè tì lọ báyìí. Ó wọ́n ti kọjú sáwọn ẹbí ẹ̀, ará, ìyàwó àtọmọ tó ti filẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ díẹ̀ látara wípé ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, látara pé kí ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa kó lè dá òun náà ni. Arákùnrin yìí ó gbìyànjú kọ́nà kó lè dá, kí gbogbo wa lè rí ọwọ́ ti bọnu, kó mọ̀ sí yàtọ̀ láàrin olówó àti tálákà. Òun náà ni ìjọba Nàìjíríà ni wọ́n ní kó mórí wá, kó fọ̀rùn lẹ̀ fún. A máa dúpẹ́ lọ́wọ́ ìjọba Benin Republic bí jẹ́ pé wọ́n bá wa mú sọ́dọ̀, torí pé orí bá wa fi pamọ́ sí Benin fún àìmọye ọjọ́, fún àìmọye ọdún. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run Elédùmarè wípé Ọlọ́run ọba ti bá wa gba àkóso. Ó ti bá wa ṣe nírọ̀rùn wípé kí Olóyè Sunday Igboho kí ó rìnrìn àjò lọ sí ibikíbi tó bá wù ú nígbà tí wọ́n ti dálẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ẹ wò ó, ìjàngbara ilẹ̀ Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, nítorí pé àkókò yìí òun náà ni bàbá yìí yóò ráyè láti wo ọ̀nà kó àbọ̀nà míì eléyìí tí a gbà tí ìran Yorùbá tí ó fi bọ́ lóko ẹrú. Ó sì fi gbólóhùn ìkíni ó fi ránṣẹ́ sí ẹbí, ọ̀rẹ́ àti gbogbo ọmọ kóòtù òjìrè, yálà àwọn tí wọ́n fẹ́ Yorùbá nation tàbí àwọn tí wọn ò fẹ́ Yorùbá nation. Gbogbo wọn pátápátá òun náà ni Olóyè Sunday Igboho ni ó fi ìwé ìkíni pé ẹ ṣé tí ẹ dúró tì mí ní ti dáadáa, ẹ ṣé tí ẹ dúró tì mí ní tàìdá, ṣùgbọ́n ohun tí oníkálukú bá ṣe òun náà ni yóò gba ẹ̀san ẹ̀. Ẹ wò ó bí Olóyè Sunday Igboho bó ṣe fi ìwé ìkíni kí gbogbo àwọn tí wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nation, àti àwọn tí wọ́n tún ń bẹ nídìí bí wọ́n ṣe ṣàtìpó, bí wọ́n ṣe mú, àti àwọn tí wọ́n tún ń bẹ nídìí bí wọ́n ṣe wá kó ilé ẹ̀. Gbogbo wọn pátá òun náà ni Olóyè Sunday Igboho ń lò kí tó sì dúpẹ́ fún wípé lágbára Ọlọ́run owó jọ forí ilẹ̀ Oòduà náà láyọ̀ àtàlàfíà náà ni. Ẹ wò ó bàbá ọ̀hún bó ṣe fi ẹ̀mí ìmoore hàn. Good day, everyone. I remain myself, Chief Sunday Adeyemo, aka Igboho. First of all, my sincere appreciation goes to God Almighty, the Master of the universe, for making this day. I want to say a big thank you to all Yoruba Sons and Daughters all over the world for the love and support before and after the loss of my dear mother. Though she still kept at the morgue, waiting for me to come and give her the befitting burial that she deserves. I give special thanks to President Talon of Benin Republic and to all members of his cabinet. My gratitude goes to my hero father, Professor Banji Akitoye, and Professor Wole Soyinka for the support in the course of the struggle. My God reward you, Baba, for your standing courageously for Yoruba nation and for me. You promised to stand by me through my audit in Benin Republic, and you have fulfilled your promise. I will not forget to appreciate former President Olusegun Obasanjo, Baba Ayo Adebanjo, for their roles. Even though only God gives freedom, let me use this opportunity to say thank you to all religion leaders, pastor, alpha, and the traditional worshipper for the prayer day and night. Our royal fathers, Oba and Chief in Yoruba land, your love and support is so appreciated. But we need more of your support to deliver our land from the slavery of the Fulani, because Yoruba land is ours. Although I have many Obas on my list, but Oba Francis Olusola Alao, His Majesty, the Oba, the Olugbon of Orile Igbon, Deputy Chairman of Oyo State, Council of Obas and the Chief, Kábíyèsí Ọba Topsin, Oníbàrígà of Bariga, Kábíyèsí Ọba Tẹ́júoṣó, Oníkẹta of Orile Kẹta, Kábíyèsí Olúgbò Ọba EFO, CON Frederick Akínrìntàn Ọbátẹ́rù Olúgbò of Igbo Kingdom. Your love and support is well appreciated. I also thank Mrs. Modupeola
Olóyè Èkó, Princess A. Awoniyi, Aliaja Abike Akinpelu, Mr. Kayode Emola, Mrs. Ojo, USA, Aliaja Niniola, Mr. Malomo, and the others. Thanks for your support and God bless you. My brother Sunday A.K. Sami Japan, Uncle Tony Daudu, I thank you especially. I must not forget to appreciate the Mega Rally USA and the Prophet under Prophet Olokunloluwa and the Directorate under the leadership of Barrister Ogedengbe. Special thanks to Ilana Omodua, Canada, and Ibega Omodua, USA and Canada. Shivdele Momodu, I really appreciate you, sir. Thank you so much. I also my sincere appreciation to Mr. and Mrs. Ayola Adenike Oladokun, USA, Mrs. Janet Fasaki, USA, and also one of my brother and wife from their immense support, though they don't want their name mentioned. Special thanks to all media outlets, internet, printing, and broadcast. Honestly, I have a long list of people to be appreciated, but I will have to pause here and then come back later. To all our political class and the others in Yoruba land, let's join our hand to make Yoruba great. All my brothers from East, I appreciate your support. Thanks and God bless you. Májà sọ́lá ju bàbá wọn lọ o. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Akọni Oòduà fún gbogbo Yorùbá o. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Ẹni ẹ pété pèrò ẹ sọwọ́ rẹ̀ délẹ̀. Ọ̀rọ̀ ẹ̀gànkàn. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Àdìsá dé, pípele ló ń pele o. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Májà sọ́lá, akọni Oòduà. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Àfọ́kùgò tí ló tìkára. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Aṣíwájú ogun mọ́kẹ́yìn ogun o. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Ìwọ la báwọn rò máa jẹ̀bi. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Májà sọ́lá, o tó bàbá nílé o. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Àdìsá dé, o tó bàbá lóde. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Àdìsá ògọ̀, Akínsàkó yálé. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Akọni Oòduà fún gbogbo Yorùbá o. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn. Ẹni ẹ pété pèrò ẹ sọwọ́ rẹ̀ délẹ̀. Ọ̀rọ̀ ẹ̀gànkàn, ọ̀rọ̀ ẹ̀gànkàn, ìbú owó, bàbá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gànkàn.